inú dídùn tèmi bóyá I'm not a normal human being, I don't know. Kò kí ń ṣe irú ẹ̀rín tó ń mú jáde lẹ́nu gbogbo wa ló sábà máa ń jáde ní lẹ́nu mi. Anytime I'm in a crowd like this with people accepting Islam, I try to shed tears because for everyone that is accepting Islam today, there are thousands and thousands upon thousands who are still in this darkness and who are going to die in this darkness. Should that make us happy? It's an occasion for us to actually shed tears. Look at the little girl who came and sang beautiful songs. If you are not careful, you'll be swept away by this song. Right? And look at my brother from Ado-Ekiti. We are from the same state, and I think I spoke with you yesterday. Right? And look at the way he presented what used to happen in their church. If you are not careful, you will be easily swept away. And this is the stream that has swept away a lot of our people. And I think it's the sign, it's an occasion for us to reflect and to specially thank Allah for what he has done in the life of our young brother Yusuf, who has continued to do this work. And all the time, I keep saying, even in my place at Akure, that I just wish that each Muslim would do 100th of what this young man is doing for Islam. And you know what will happen to our community, to our population. Well, he is doing his best, and we want to do as much as possible to also help him in the cause of Islam. But whatever we get, we're happy. Whatever our number is, we're happy. We don't worry about the number actually, but we worry about our faith. How strong is your faith? The young lady who was looking for hijab, I don't worry about that at this stage. I would rather worry about her heart, the heart that made her leave the church this morning and came to this place to revert to Islam. This is what we are worried about. She will continue to grow in Islam. And I think all of you have just accepted Islam. You will continue to grow in this religion. Don't be in a hurry. Don't try to do it like Yusuf Adequate. You will do it now. Just, it's like the first step. You have taken the first step, and inshallah, Allah will guide you in your subsequent steps. But I want to give you some pieces of advice. Number one, you have to try as much as possible to worship Allah. There are 5 salah every day. Try to observe this salah. You get close to Allah as much as you can. And number 2, I will also want you to try and get friends that are Muslims, people who will guide you in your development in the path of Al-Islam. Yes. And number 3, I want you to know, like the person who was trying to find out how she can face the problems that will come after accepting Islam. There is no doubt you are going to have problems. And there is no doubt these problems will be very, very intense. You may have some of these problems for years, but like somebody said, remember, you have accepted the path of Allah, and Allah will not leave you alone unprotected. Our protection is in His hand, and I'm sure Allah will protect you because you have taken to His path. And also, please don't despair. A lot of people who despair, they come into Islam because they know all their friends. Even in their workplaces, people may not be ready to even smile at you or to talk with you, but don't despair. Just hold on. Hold on to the path of Islam, hold on to the Quran, and look for some books that are nice, which will explain the cause of Islam to you. And if you do all this, you are not likely to regret it. Inshallah, you will not regret reverting to Islam today. You will not regret it. If you don't die in the path of this religion, your destination is guaranteed. It is hellfire. We are not saying it. Allah has said it in His glorious book that those who don't accept this path, they don't have any other reward other than the hellfire. I want you to keep on to the path. You will have problems, but definitely you will solve the problems. And also, there might be a lot of people who have brought you to this place to come and listen to Yusuf Adequoju. And these people, wallahi, you have a lot of duty to perform. And the Muslim community in your various places have a lot of duty. They must not leave you, because we will not be happy to come here next year and discover
that half of you have reverted back to Christianity. This is not the hope. This is not the wish. This is not our expectation. Our expectation is that you have come to Islam and you stay in Islam and you grow in Islam and you bring some other people who are in this darkness into the light of Al-Islam. And I don't think I will say more than that because there is no time. I would have loved to stay till the end of the program, but I'm from Akure and I dragged my driver from his sick bed to bring me here today. And I don't want to overstress him. This I have to leave after this. But inshallah, we pray that God in His infinite mercy will guide all of us, will keep us in the path, and inshallah, we shall survive whatever problems that we have. Thank you very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. The chairman of the occasion, all the way from United Kingdom, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ lásìkò yìí. Ọ̀rọ̀ olówó náà dẹ̀ ní tiwọn náà tí ò ní pọ̀. Ọlọ́run kọ́ mọ́ ṣàrànà wa lọ́wọ́. The chairman of the occasion, you are most welcome. Ẹ bá ń sọ títóbi Ọlọ́run o. Ẹ sọ pé Ọlọ́run tóbi. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo Mùsùlùmí lọ́kùnrin àti gbogbo Mùsùlùmí lóbìnrin. Pàápàá jùlọ àwọn tí wọ́n organize program yìí. Gbogbo àwọn tó wà ní ITV pẹ̀lú àwọn ìyàwó àti àwọn bàbá tó wà ní ìjókòó. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ nítorí pé mi ò prepare pé mo fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo bí tíjókòó bàbá ti wáyé, ẹ̀yin ò ní sáláì mọ́ máa ní ọ̀rọ̀ kọ̀ọ̀kan láti máa sọ. Pàápàá jùlọ bí ẹni tó bá ní experience láwọn kọ̀ọ̀kan lórí orí ọ̀rọ̀ ẹ̀sìn tó ń lọ lágbàáyé. Màá sọ̀rọ̀ lórí nǹkan méjì lórí challenges tí àwọn Mùsùlùmí ń face lágbàáyé, especially àwọn tó bá ṣe ń convert. Gẹ́gẹ́ bí tí sister sọ lẹ́ẹ̀kan yẹn pé báwo làwọn ṣe fẹ́ overcome àwọn challenges. Níbi tí mo ti máa ń kírun ní Lusam County ní London, almost every Friday alimani bíi abi ní convert bíi márùn mẹ́ta every Friday. Mosque kan nìyẹn, mosque tó wà ní London tó 500 and something mosque. I'm sure kì bó ṣe máa yé lọ nìyẹn. Kò ń ṣe black o, àwọn òyìnbó tó ń convert torí wípé èyàn ò lè máa parọ́ lọ. Àwọn èèyàn sì gbọ́n sìn yìí ṣe pé wẹ́ẹ́ èèyàn ló ti lè kàwé. Wọ́n dẹ̀ tí wà lè ka kíwú tí ò lè ka Arabic yóò ka ìtàn kan sí bóyá èdè tó bá gbọ́ ṣá. So ìmáàmù máa ń sọ kọ́kọ́ á ní kọ́ tó fi kẹ́límọ̀ sáwọn tó bá fẹ́ convert lẹ́nu á ní kí ni ìtumọ̀ Islam. Ìmáàmù á bẹ̀rẹ̀ pé Islam ìtumọ̀ ẹ̀ gangan ni pé gbogbo nǹkan tá a bá ṣe torí Allah nìkan. Torí Allah nìkan. Islam ti kó ni pé torí ìyá mi ṣe àbí bàbá mi ṣe àbí ẹni tí ń ṣe kò ṣe ẹni tí ó di Mùsùlùmí lónìí tí ò ní face challenge. Brother kan bẹ ní Èkó inú gbogbo family wọn pátá kò sí Muslim kankan, àwọn nìkan ló di Muslim. Ẹni ẹ wá strong inú Islam tó jẹ́ pé kò sí nǹkan tẹ́ ẹ lè sọ fún Pakistan ti báyìí á máa rùn sí ni. Brother ẹ bá one of his studying brother ẹ ní kidney problem. Ẹ mọ bí kíní yẹn bí pain yẹn ti máa wá sí fáyà tó. Wọ́n ready àti assist her. Wọ́n ready. So wọ́n Mùsùlùmí wá bẹ̀rẹ̀ here and there. But brother yẹn insist pé tóun bá máa kú kó ń kú. But lórí Islam yẹn òun ò ní kúrò. So irú iman yẹn láni láti ní. Islam ó kú ọ̀rọ̀ pé ìyá mi ò fara ni mí àbí bàbá mi ò fara ni mí. Ìtorí wípé we only face our Lord. I face Allah. Torí pé Ọlọ́run kọ́ ní ká gbára àwọn ìyá yẹn wá. Perhaps a lè gbára ẹlòmíì wá, ó lè má jẹ́ ìyá wa, ó lè jẹ́ any other person. Advice mi kọ́ ni pé gbogbo àtàbá ń convert nǹkan kọ̀ọ̀kan ló ran àwọn òbí. Bóyá tẹ́lẹ̀ a máa ń gbóhùn lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀, á fi kún ìwà rẹ̀ lẹ́wà. Tí a bá ti ń rí àwọn ìwà dáadáa lọ́wọ́ wa, eléyìí a máa wò pé ẹ̀sìn tẹ́ni yìí gbá ẹ̀sìn dáadáa ni. Tápẹ́ ajẹ́ni tí ò kì í ṣe sùúrù ẹ̀ tẹ́lẹ̀ fún ẹ̀ tẹ́lẹ̀, a máa jẹ́ kí sùúrù wa kí ó pọ̀. So ó jẹ́ pé ìgbà tí àfáà pè mí àwọn fẹ́ ṣe program kan and we don't know if you can be the chairman inshallah. I was very happy. Mo ní gbogbo tí ó bá gbà inshallah ọ̀bẹ torí pé tán bá ti pè mí tó bá jọ mọ́ iṣu ọ̀rọ̀ ẹ̀sìn
máa wà very much happy. So mo belong àwọn tó jẹ́ mùsùlùmí àpàdà ṣe aburú kọ́lọ́n kó wọ́n jẹ́ òkan wà má gbogbo àwọn tó ti fún fẹ́ǹsì lọ kọ́lọ́n kó dákú bá dá wọn padà gbogbo àwọn tí ọkàn wọn sì ń ṣe ròyìnròyìn náà kọ́lọ́n kó dákú bá mú ọkàn wọn dúró gbogbo àwọn tó ṣe ń convert kọ́lọ́n bá yẹ kí ọlá kó fẹsẹ̀ wọn rẹ̀ sínú Islam kó ṣe wọn lẹ́yìn táwọn náà tún máa pèpè sí Islam subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin sọ́wọ́n mi kẹrin. ṣe rí ọ̀rọ̀ pé èèyàn kúrò nínú Christianity ò bọ́ sínú Islam ó lágbára púpọ̀ àwa á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo fẹ́ kẹ́ ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo máa ń sọ pé tí ò bá sí bàbá mi babaláwo ni wọ́n onífá ni wọ́n tí Ọlọ́run fi ṣe sábà bíi protection fún bàbá tó bí èmi ọmọ tiẹ̀ ló jẹ́ àwọn àti ẹ̀gbọ́n wọn àtàbúrò wọn wá wẹ̀ wọ́n sínú Islam kí ni wọ́n wẹ̀ wọ́n sínú Islam tán bàbá kan wá gbé Christianity wọ ìlú Ìlobù wọ́n wà fún wọn nílẹ̀ náà bá ní kí wọ́n lọ bá bàbá Ńfá Adélabú Ọ̀pádọ̀tun kí wọ́n bá wọn tulẹ̀ díẹ̀ fún ọ níbi tí wọ́n fún ọ lẹ́yìn àgbàlá ọba náà bá ní àwọn dé ok ẹ bẹ̀rẹ̀ ní náà bá kọ́ church nígbà àwọn ó kọ́ church wọ́n rí support CMS Church Missionary Society tí wọ́n ń pè ní Anglican Communion nísìn ni wọ́n ń yí orúkọ ara wọn nítorí pé Ọlọ́run ò sọ wọ́n lórúkọ mo máa ń béèrè church ibo ni Jésù ń lọ nígbà ayé rẹ̀ so bàbá yìí ó wá bá wọn CMS sọ̀rọ̀ ní wọ́n á fún wọn ní katikíìsì kò tí ì sin tí jẹ́ reverend ńjọ́ náà lọ́hùn katikíìsì yẹn gbọ́dọ̀ ẹ̀jọ́ ọmọ Yorùbá ni ó gbọ́n púpọ̀ ilé tí wọ́n kọ́ fún lẹ́gbẹ̀ẹ́ ilé ọ̀dọ̀ tiwa ni tèmi gbọ́njú bá so yóò wá láàárọ̀ bí àwọn àgbààgbà ṣe da aṣọ olóko létí ìbora ní Ọ̀yọ́ wa nílẹ̀ Ọ̀yọ́ yìí wọ́n wà á kí àwọn èèyàn káàkiri Akínlóye Àjírẹ́bí Akínbodé ọpẹ́ ọlànà wọ́n káàkiri báwọn àwọn èèyàn náà tún wá wọn náà wá katikist yóò wá jáde wá bàbá Ńfá wà ní ẹ̀lẹ́ o ta ni o 36 Àjírẹ́bí ẹ̀kú náà wò pé bàbá àwọn ọmọ ti fẹ́ máa dé ọ̀dọ̀ àwọn nínú chọ́ọ̀chì yìí o wọ́n sì ti ń kọ̀wé o bó o láti ṣe Adéwọ̀yìn Adépọ̀jù sí kó náà mọ̀ bọ̀ o bàbá Ńfá wá dáhùn pé 36 kò lè wá láìpẹ́ ènìyàn wé hàn sí ìmọ̀le bí wọ́n ti wọ́n jọ́ náà náà kò dín lọ́wọ́ wọ́n ní ò lè wá tó bá jẹ́ pé bàbá mi lọ́jọ́ náà lọ́hùn bí ẹni tí wọ́n mú lọ láti Ifọ̀n tí ń jẹ́ ọmọ Oyèwọ̀ tó ṣe di Mọ̀násè tí ọmọ ti Babalọ́lá tó di Ẹ̀sìkáyà tí ẹnìkan tó di Ephraim tékejì tóun náà di ntọ́dà ní àbá sọ bàbá tèmi náà di nǹkan kan níbo náà àbá wá bírú èmi sí nínú kíní Christianity màá wá sọ wípé èmi ìbá ti ní àmùrè bíi 11 àti pupa àti dúdú kódà àwọn ó ti ní commanding stick pé I command you get out of him Satan get out of him Satan so àwọn adúpẹ́ ńgbà tí àdánwò tún wá kan rú àwa náà tọ́lọ́run ní kásọ̀mọ́ǹt wọ́n wá fi á sí school tí wọ́n kọ́kọ́ lọ ti Roman Catholic ni wọ́n pè Roman Catholic mọ́ ní ìsìn o Saint Benedict Saint kìnnìkan ni wọ́n ń pè Roman Catholic lọ́dá tiẹ̀ lẹ̀ tí wọ́n gbé wá so ohun táwọn sọ ni wípé àwọn tíṣà tí wọ́n kọ́ wa ní school àwọn wá sọ wípé kò sí ẹ̀sìn tí jẹ́ ẹ̀sìn Islam o torí pé Muhammadu tí ó jẹ́ ẹni tó mú ẹ̀sìn Islam wá Muhammadu náà ló mú wá o wọn sọ pọ́lọ́ ló mú wá o ó lọ jí Bíbélì kọ́ ni a sì gbọ́ pé Muhammadu lọ sí school wọ́n wá ní ó mú idà lọ́wọ́ ọ̀tún ó mú Quran lọ́wọ́ òsì history tí wọ́n sọ fáwanu ní èjì tiwa ṣùgbọ́n ẹ̀yin kú oríire wọn ò réyìn òfin parọ́ fún yín mọ́ Quran jọ náà lọ ṣé nígbà tí òjíṣẹ́ Muhammad tó dé
lẹ́yìn rẹ̀ ni wọ́n tó wá kọ Quran okùnjọ́ mọ́kàndínlógójì tí ó jáde láyé ní the last verse of the Quran ló tó tẹ̀ lọ́wọ́ tọ́lọ́run sọ pé today I perfected for you your religion and chosen for you al-Islam. Ẹ dákun Quran wo ni Muhammadu mú káàkiri ìjọ náà lọ ṣe rí ìbàjẹ́ èèyàn kò dí sí Olúwa lọ́wọ́. So ohun táwọn sọ ń sìn ni wípé ẹ dákun àwọn tí wọ́n convert sínú Islam wọ́n nídìí àtìlẹ́yìn. Wọ́n sọ fún àwọn bíi mélòó kan wípé lágbájá ìwọ ti di mùsùlùmí àbí kí n lọ dà ọgbọ̀jọ́ kú rẹ̀. Kò sí nǹkan tí wọn ò ní fi dẹ́rù bà yín. Ẹ má wàá padà sí inú àìdáa mọ́ o. Ọlọ́run ti mú yín kúrò nínú òkun ẹ ti bọ́ sínú ìmọ́lẹ̀. Alhamdulillah. Tí àtà ní sìn ni wípé ẹ̀yin obìnrin ẹ jẹ́ kí ẹsẹ̀ yín ó dúró. Tí a bá wo ohun tí àwọn Christians máa ń ṣe ẹ̀yin olówó wa ní Islam ẹ dákun ẹ ran ètò Ọlọ́run lọ́wọ́. Islam lètò Ọlọ́run ẹni tó bá ràn lọ́wọ́ ó ran ara rẹ̀ lọ́wọ́ ni o. Bẹ́ẹ̀ni. Ẹni tó bá lóun ò ní òun láláì ní o. Ẹ̀yin tí ẹ gba Islam challenges tẹ́ ẹ mọ̀ rí wọ́n lè stop owó school yín wọ́n gbogbo facilities tí wọ́n bá ní wọ́n stop ẹ̀ ṣùgbọ́n waman yattaqillaha yaj'al lahu makharaja ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀ rẹ̀ lé Ọlọ́run Ọlọ́run ó tó níjẹ àti ìmú ibi tí ń ronú àti ibi tí ò ronú àránṣẹ́ Ọlọ́run ó wà dé bá Ọlọ́run ó pèsè fún yín. Àwọn tó wà ń jókòó lónìí wọn lè satisfy yín kan fún yín lówó tó ẹ lè ná ṣùgbọ́n ẹ gbà yí pé àánú Ọlọ́run ó dé àránṣẹ́ Ọlọ́run ó dé ẹ̀yin ti ṣoríire báyìí. I just have some questions to ask. Okay, you are a Christian, Mama? Yeah. Kí ni ìbéèrè náà? Ìbéèrè mi ni pé I'm from this place, water side. Water side. Okay. So the question mi ni pé we're talking about Abraham and Ibrahim. Okay. Wọ́n béèrè pé báwo lórúkọ yẹn ṣe wá jẹ́ méjì? Ṣé èèyàn méjì ló ń jẹ́ orúkọ kan ni àbí how far are the names? Good. Orúkọ yẹn originally látọ̀dọ̀ Ọlọ́run Ibrahim ni. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló yí sí Abrahamu. Irú Joseph ń sìn kò sí nǹkan tó ń jẹ́ Joseph, Yusuf ni. Irú Jesus Christ Isa ni. Ìtẹ́fìmọ̀ ni. Kí lóyìnbó máa ń pe Isa? Wọ́n á ní Jesus. Kí ni àwa Yorùbá máa ń pè? Jésù. Ṣé èèyàn lè jẹ́ Jesus kó tún jẹ́ Jésù? Àyálò. Ṣé rí fáwọn kan ló kọ̀rọ̀ tẹ̀? Ṣé èèyàn lè máa jẹ́ Títùn kó tún máa jẹ́ Àtúndẹ̀ kó tún jẹ́ Tùnámàníà kó tún jẹ́ Tùlámpà? No. So wọ́n dàrú bọ́n ṣe dàrú bẹ́ẹ̀ náà ni. Ṣé ti kẹtẹ̀ wọ́n dàrú. Ishmael original bọ̀tá máa fẹ́ ṣakọ̀ wọ́n á ní Ishmael. Ẹ wo Isaac tẹ́ bá wọnú Bíbélì wọ́n pè ní Isaac. Ṣé òun kí tá a bá mú I-X-A-A-C ẹ pè pọ̀ báyẹn I-S-A-A-C that is Isaac. Wọ́n wá pè ní Isaac. Níbo ni he wà ń bẹ̀? So tàwa Mùsùlùmí ló correct. Àwọn kan máa sọ pé maybe it is really or no, I didn't believe on it. Okay. Pé nígbà tí ọmọ Agai tí Abraham sọ tọ́lọ̀ sọ pé kí Agai kò lé Agai lọ pẹ̀lú Ismail something like that. Àwọn kan wá sọ pé gẹ́gẹ́ bí dàda àwọn Muslim but they used to say it but I didn't believe on it. Okay. Pé ẹlẹ́dẹ̀ ló ṣe ìrànlọ́wọ́ tó bá wọn wá omi mímu fún wọn. Is it true? Not true. Okay, why is it that Muslim people normally eat pig? Pig. We don't take pig. It's a direct commandment from Allah. It is in Al-Quran. Àti ẹlẹ́dẹ̀. Ó tún wá wà nínú Deuteronomy chapter 14 náà nínú Bíbélì. Wípé verse 8 pé àti ẹlẹ́dẹ̀. Aláìmọ́ ni fún yín. Aláìmọ́ ni fún yín. Ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ nínú ẹran wọn. You must not jẹ nínú ẹran wọn. Bẹ́ẹ̀ sì ni ẹ kò gbọ́dọ̀ fọwọ́ kan òkú wọn. Ṣé ẹ rí i pé èrú kanṣu tútù? Okay, níbo ni wọ́n ti wá rí omi tó wá fún ọmọ yẹn mu? Ṣé omi tán fún ọmọ yẹn mu? Agbára Ọlọ́run ni omi yẹn làwọn ń pè ní Zamzam lénìí. Agbára Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni. Ó sun jáde bẹ́ẹ̀ ni. Ṣé kí n fi kálímọ̀ sí lẹ́nu? Ẹ ti rẹ́dì? No. Màmá wa, ìlú wo lẹ ti wá? From Iwopin. Okay, water side. Yeah. Lẹ ti wá all the way. Ṣé kí n wá fi kálímọ̀ sí lẹ́nu? Not yet. Not yet. Ní fagídí mú yín. When you are ready, ẹ pè wá lórí fóònù. Yes.
Okay, you are welcome. Alhaji wa Salahuddin, former pastor Salahuddin, àwọn ni wọ́n máa sọ̀rọ̀ lórúkọ gbogbo àwọn tó gba Islam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo ìgbà tí mo bá rántí oore t'Ọlọ́run ṣe mí pẹ̀lú mímú mi rí ìmọ́lẹ̀ tó jẹ́ ìmọ́lẹ̀ t'Ọlọ́run tó jẹ́ Islam, lórí nǹkan tí Al-Qur'an sọ ni pé oore t'Ọlọ́run lè ṣe ẹ̀dá jùlọ ó ní kí òun ṣe èèyàn ní mùsùlùmí. Gbogbo ìgbà tí mo bá lẹ̀ ti ń ka Al-Qur'an ni mo máa ń sọ pé ìwọ Ọlọ́run ká kí ló dé tó ti jẹ́ kí n ka ìwé yìí ṣáájú àsìkò yìí. Bíbélì sọ̀rọ̀ kan nínú ìwé Hébérù, ó fẹ́ dàbí advice mo fẹ́ fún àwọn rìbátì. Nínú Hebrew chapter 12, Bible ní we are surrounded with so great cloud of witnesses. Only let us lay aside every weight and sin that easily beset us, looking unto Jesus, the author and perfecter of our faith. But I would rather advise that you are also surrounded with so great cloud of witnesses. Lift aside every weight and sin that easily beset you. Look unto the word of God, the Holy Quran, the author and perfecter of your faith. Torí pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí kàlù Quran ni mo mọ̀ wípé nítòótọ́ kò sí oore t'Ọlọ́run lè ṣe tó ṣe ẹ̀dá jùlọ pé ó fún wa ní àlùkùrán lọ. Gbogbo ìgbà tí mo bá ti ń kà á, tí mo máa ń kà á, tí mo ń kà á ni mo máa ń rí pé ìwé tó dáa jù ó yẹ kí ẹ̀dá máa kà jù ó ní àlùkùrán. Bẹ́ẹ̀ ìjọ kan wà tí mo ti ń kà, mo máa ń bi Ọlọ́run pé kí ló dé tí wọ́n ì jẹ́ tí àlùkùrán wà this release káwọn èèyàn máa kà á. Mo wá rí i pé t'Ọlọ́run sọ bẹ́ẹ̀ náà ni pé ọwọ́ ìbàjẹ́ kankan ò ní kàn án. Gbogbo ẹ̀dá tí ó ka àlùkùrán yóò kọ́kọ́ mọ Ọlọ́run lọ́kan, yóò sì jẹ́wọ́ pé Ọlọ́run ọ̀kan ni Muhammadu Rasulullah tá a sì fi rán yóò gbà. Tí ẹni tí ó bá ti gbà yẹn Ọlọ́run ò ní yọ̀ǹda fún láti kà, tó bá kà gan kò ní nítumọ̀ sí. So advice mi fún ẹ̀yin rivati and converti, don't look unto anybody. Even if you look at your imam and alfa, you may be disappointed. But if you take good record of Quran tó dẹ̀ ń kà English Yorùbá, wàá mọ̀ pé ìwé tó pé ní Al-Quran. Kò sí ìgbà tí mo kà á tí mi kì í gbádùn ẹ̀. Mo ń ka ibìkan recently Quran 27 Suratul Namli, mo ń ka nípa ìtàn Sulaiman. Mo wá rí i pé bí Sulaiman àdúrà kan tí Sulaiman sọ ní verse 19 tó fi sọ pé wà kọ́lá rọ́bì àsúní àyàsúkúrà ní mọ̀ kọ́lá láti ó sàṣàdúrà yẹn pé wọ́n lọ́n kọ́ mi bí ń ṣe máa ṣe dáadáa nínú ọ̀nà rẹ tí sì tún máa wà pẹ̀lú àwọn ènìyàn dáadáa láti lè máa ṣe kíni, láti lè máa tẹ̀síwájú nínú ṣíṣe dáadáa. tó gbogbo wa tí n bá ti wà ní gádùrì bíi eléyìí ni mo máa ń rántí àdúrà Sùlàímọ́nì yẹn pé ìwọ Ọlọ́run máa kọ́ mi bí ń ṣe máa ṣe dáadáa. So Al-Quran ní ọ̀nà tí èèyàn fi lè máa ṣe dáadáa, kò sí ọ̀nà míì. Ṣé rí gbogbo tí Alhaji Yusuf mi ẹlẹ́ẹ̀kẹrin tẹ́mi àti Alhaji o meet ni, but à ń ṣèpàdé kan níbi a week ago ní Àkúrẹ́ Akadip. Àfáà mi sọ̀rọ̀ kan, ó kàn sọ̀rọ̀ mi tí ọ̀rọ̀ yẹn gan tí n bá sọ sí ni ó tó rántí. Ó ń sọ fún wa nípa bí Alhaji ṣe difficult àti rí ní ọjọ́ mẹ́ta míì òun á wà pẹ̀lú Alhaji ó di ọjọ́ mẹ́ta àwọn ò ní ráyè sọ̀rọ̀. Kí ló lè tó bẹ́ẹ̀? Ó ní tí Alhaji ó ní wọ́n á bí sí látàrọ̀ dalẹ̀ ó ní by 8 wọ́n ti lọ sùn after ìṣáì. Ó ní tó bá di bí 11 wọ́n á wá jí wọ́n àtún ní sùn títí di mi ìbá sọ àjọsọ títí di mo á wò mo ní principle Quran ni wọ́n yí ń follow to fi ń get success. Torí mi náà rí nínú Quran tí Al-Quran sọ pé dìde olùdásọ́bóra jí kírun lóru sàlùwàlá kó ka Quran pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Súrà méjèèjì tẹ̀léra wọn ni. So ní nutshell
Alhamdulillah. mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ the organizers of this program Alhamdulillah. fún bí ẹ ṣe ń receive refatis kò ní sú yín kò ní rẹ̀ yín àmín. ọlọ́run bá lékè ọlá yóò máa kún yín àmín. àdúrà ń sọ ní gbogbo àwọn tí wọ́n kún ànábì wa Muhammad Sallallahu alayhi wa gbogbo sallam. wọn ni wọn ò ní ẹ̀san tiwọn Àmín. gbogbo wọn náà lọ́lọ́run sì ń san lẹ́san Àmín. ní ẹ̀ ní pàdánù ẹ̀san yín Àmín. ẹ̀yin refatis and convertis náà bí a ti ṣe gbà á lọ́wọ́ àwọn aṣáájú bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn jẹ́ ká ṣe kí ni ká dì mú ká sì máa tẹ̀lé ọlọ́run bá lè kí ọlá yóò wà pẹ̀lú gbogbo wa máa sálàm. ẹ bá ń sọ títóbi ọlọ́run o. adúpẹ́ lọ́dọ̀ Alhaji wa Salahudeen former pastor tí wọ́n dúpẹ́ lórúkọ gbogbo àwọn èèyàn. tó ẹ jẹ́ àgbé títóbi fún ọlọ́run nítorí pé ọjọ́ wa ti lọ bóyá a máa níbi ìṣẹ́jú mẹ́wàá díẹ̀ sínsìn ọ̀kan nínú àwọn sixta wa tí a jọ ṣe program ní January tí a jọ make argument tó pọ̀ wọ́n pè mí sìn pé kí n pe àwọn sí orí stage mo láǹfààní láti pe Sister Ronke. Sister Ronke, please ẹ máa bọ̀. Sister Ronke. Sister Ronke láwọn ti ṣetán láti di mùsùlùmí. Allahu Akbar. Atekbir. Allahu Akbar. Ṣé gbogbo wa la mọ̀ sister yìí? Ẹ mọ̀ wọ́n. Ẹ mọ̀ wọ́n dáadáa lórí stage. wọ́n fẹ́ fọ́ mi létí tán. Inshallah, Sister Ronke, in the next 1 minute wọ́n máa di mùsùlùmí. Congratulations. Ṣé ní ìgbà kan tẹ́ fẹ́ sọ kí n tó fi kálímọ̀ sí lẹ́nu? Ẹ rí òun àní lè sọ̀rọ̀ mọ́ ń sìn o. Ojú màmá tì wọ́n ń sìn. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. And she was really arguing with me that very night. Cutting profusely. Òyìnbó pọ̀. Ojú tí ń tì wọ́n ń sìn. Ọ̀yà o. Ṣé kí n fi kálímọ̀ sí lẹ́nu náà fẹ́ sọ̀rọ̀? Ẹ jẹ́ àgbẹ̀ títóbi fọ́lọ́m. Àánú Ọlọ́run ló lé wọn bá báyìí. Ó ya gbogbo yín lẹ́nu pé Sister Ronke tí a jọ ń sọ̀rọ̀ lórí stage lọ́jọ́ yẹn wàláhì Ọlọ́run lọ́ba tó máa ń tọ̀ọ̀chì àtèèyàn bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Lẹ́yìn ìgbà yẹn a ti jọ ń sọ̀rọ̀ ó yá Sister Ronke tí bá ti ń wí ẹ máa wí tẹ̀lé mi lẹ́yìn. Oríire lórí àwa o. Oríire lórí àwa o. Àti kékeré mọ́ lọ́kàn. Anna Muhammadan Asimana bí lójíṣẹ́ rẹ̀. Bí ilẹ̀ bá ti mọ́ a máa kírun. Ká ṣàlùwàlá ká kí ṣubúì. Bó bá di lọ́sàn-án ká kí zuri. Bó bá di ìrọ̀lẹ́ ká kí àṣírí. Oòrùn bá ti wọ̀ ká kí mọ́gìrìbì. Bó bá dà ṣálẹ̀ ká kí ìṣáyé. Bó bá di lóru káyánná fìlà. Àlórí rere orí àwa o. Ẹ bá ń gbé títóbi fọ́lọ̀ ń jàmá.